pé èèyàn wà ní area àbádúgbò tó ṣe pé wọ́n ti ní program time for Ṣalāh pé kọ́dà básìkò rún bá change àwọn ti fix it wọn kí ni kéèyàn ṣe wallahu alam èyàn ó wo táìmù tí wọ́n ń kẹrùn yẹn ṣé ibi tán fi sí ń bẹ̀ ní pé láwọn àsìkò kan wà pé àsìkò oòrùn ò tí wọlé ni wọ́n fi ń kí àbí nígbà tásìkò oòrùn ti wọlé ni wọ́n ń dìlé ẹ̀ èyí tó bá ṣe wípé pẹ̀lú téèyàn sì wádìí èyàn rí pé táìmù yẹn bá ṣe prógámù ẹ̀ àsìkò oòrùn ò tí wọlé èyàn gbọ́dọ̀ bá wọn kí tẹ́gbọ́n mi tẹ́yàn bá rí pé táìmù tí wọ́n mú yẹn ẹ̀kọ́ ìgbà míì wọ́n lè mú 2 4 7 ìgbà míì bẹ̀ tó pé ní sí ní 4 astro ti wọlé tọ̀ ìgbà míì sí ìbẹ̀ tó ṣe wípé tán bá fi sí bí irú 2 zuri ti wọlé ìrò pé ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kan pé zuri ti wọlé ní 2 ìrò pé Nàìjíríà ti wà yìí ó lè ṣẹlẹ̀ ń bẹ̀ tán so àmọ́ kẹ́yàn fi pé ní 2 tẹ́fì sí yẹn zúrì ti wọlé gan ó ti jẹná ó ti fẹ́ máa jóná tó bá ṣe pé ìrun tán ṣe àsìkò orun ọba tí wọlé ni èyàn gbọdọ̀ bá wọn kí under no circumstance torí pé èyàn kì í kírun kásìkò rẹ̀ tó wọlé àwọn náà dáwọn náà sì ń kí bẹ́ẹ̀ kéyàn gbìyànjú àti sọ fún wọn ẹgbọ́ kódà ibi tígbà láyé wà dénú ṣẹ̀ríà wípé ìrun méjì ẹ̀yẹn lè combine papọ̀ àsìkò orun alákọ̀ọ́kọ́ gbọ́dọ̀ ti wọlé inú májẹ̀mú tí ìrun fi ń lálàáfíà onídùkúlù wákàtí kásìkò orun wọlé so ọ̀kanù pé bá ṣe prógámù rẹ̀ yẹn o tó bá ṣe wípé bóyá ìtẹ́yàn padà fọ́ọ̀lì sí àgbẹ̀ tó ṣẹlẹ̀ ó ní wípé àsìkò orun ò tí wọlé under no circumstance èyí gbọ́dọ̀ bá ń kọ́dọ̀ gbọ́dọ̀ bá wọn kí tó gbó fẹ́ kí náfílà ṣẹgbọ́n mi yé kọ́dà pé ọgbẹ́ àgbà náfílà ni ó jẹ fún mi èyí gbọ́dọ̀ bá wọn kí ṣẹmọ́ tó fà ó ní pé ńgbà tí ìrun ò tí wọlé ìrun ò tí dé anybody tí ń bá ń kírun ńgbà tí ò tí wọlé téèyàn wá lẹ́yìn kí náfílà pé èèyàn fẹ́ sì sí ẹ̀yẹ́ so kọ́dà pẹ̀lú intention náfílà ó lè gbọ́dọ̀ bá wọn kí tọ́ ọ̀kan ìkejì wọ́n kírun nígbà tó pé táìmù tán fi síbẹ̀ kò sí much difference náà láàrin ìgbà tó wọlé sígbà táwọn program tẹ́yàn bá rí kò bá síbẹ̀ kéèyàn bá wọn kí nítorí pé èyàn fẹ́ foster jama tẹ́yàn bá rí pé pò mí bá ń bẹ tẹ́yàn ó ti rí tẹ́yàn kí èyàn lè dá kí èyàn tó fẹ́ foster jama alternatively èyàn ó kírun lásìkò rẹ̀ nígbà tó wọlé kéèyàn dá kí béèyàn bá wá lágbára tó ìfẹ́ ṣe dáadáa kó wá jọ ìwọ̀n ńgbà tán fẹ́ kí ti wọn lásìkò tán kí ìyẹn náà ìyẹn wà jẹ́ náfílà fún yẹn òun náà níbi tó sọ́ọ̀fù Ànábì sallallahu alaihi wasallam hadith Abdullah bin Mas'ud àtàwọn míì Ànábì ní tó bá padà yá ẹ máa láwọn leaders kan tí wọ́n yu'akhiruna salata an mawaqitiha wọ́n á máa lọ́rùn lára kúrò lásìkò ẹ̀ wọ́n wá bí àná ìpìtọ̀ kí ló pa wá láṣẹ tó bá dìgbà yìí torí pé lásìkò ìgbà tánàbí sọ̀rọ̀ yìí àtàwọn tó tẹ̀lé Ànábì àtàwọn tó wá ń gbà yìí ìrun pàtàkì gan débi pé téèyàn bá fi lè observe ẹni tó jẹ́ leader yìí ó bá fi lè observe kó kírun lẹ́yìn òun ó mọ̀túnmọ̀ tó ní òun mọ̀túnmẹ̀ kèfèrí ló ń pè òun so téèyàn bá ti sọ wípé torí pásìkò náà tí wọlé ni ó lè dáwà lálẹ́ fún ọ̀rọ̀ Ànábì tó bá ti wá dìgbà yẹn sásìkò àwọn lọ́rùn lára ní àbí ẹ̀yẹn kírun tí lásìkò ẹ̀dákì kọ́sítẹ́ bá kí jẹ̀mọ́ before jẹ̀mọ́ àti wọn àwọn lólórí yín wọ́n lè dáwà lálẹ́ fún ẹ̀yẹn kí lásìkò tẹ̀ tó bá wá dásìkò táwọn wá fẹ́ kí tí wọn ẹ wá bá wọn kí yóò wá jẹ́ náfílà fún ọ̀kan tó nù tí ò bá pọ̀ jù tí ò fẹ́ tó bá ikú bá pé táìmù tó wá fi síbẹ̀ sígbà tẹ́yìn ó kí bá ti fẹ́ jú kéyàn kí kéyàn sì fi wọ́n lẹ́nu ṣẹ́rí tó bàtà fi sọ gbélé òní wípé ẹ̀sìn Islam ní ṣẹ̀sìn tó ṣe dáṣe ẹsẹ́nsì jama'a náà ní káwọn mùsùlùmí fi wà papọ̀
especially láwọn àrùn tó ṣe wípé kéèyàn tó lè rí kí àfikò kí lẹ́yìn ẹni tí wọ́n yàn fún yín, ìrun Eid, ìrun Juma, ìrun àwọn ọ̀run lánlánlánlá ẹ̀hẹ́n, so kí jàmá wà náà ni téèyàn bá wọ́n náà bá ń bẹ téèyàn sì fi lè harmonize stand èèyàn pẹ̀lú tí jàmá sọ tẹ́ni téèyàn ó sì kírun lẹ́yìn rẹ̀ bá àwọn ó kí ẹgbọ́n mi yé kéèyàn pín bí mo ṣe pín yìí, ṣé àsìkò oorun kò tí wọlé wọ́n bá wọn kì kọ́dà náfílà, àsìkò oorun ti wọlé kò sì jìnnà púpọ̀ sígbà tí ó kì bí kọ́sẹ́ ìnà bá wò ní sí báyìí tàbá wá ṣùgbà tí zóòrè ń wọlé by 12:40 ó ti wọlé but ọ̀pọ̀lọpọ̀ wa náà one kìíní kan láti so kò sí pọ̀ jù ṣe understand èyí rí ilé yẹn kí ẹ̀mọ́ sọ pé àsìkò oorun ti wọlé hàn àsìkò tí ìrun wọlé ni pé ẹ ti wá lè kí báyìí kò sọ pé gbogbo yín ìgbàtẹ́ kìínù kíyàn wò yìí dẹ̀ẹ́tẹ́ ma tó wà gbótọ̀ wọ́n ti wá lọ́rùn lára jìnà kíyàn kí téyàn lásìkò bẹ́yàn bá wá lágbára kó kí pẹ̀lú wọn bá tán bá ń kí bẹ́yàn bá lágbára kíyàn kò lè kí tó bá tàbí sọ ilé yìí ni pé ẹni tí bá ń kírun ní jàmá náà làwọn mùsùlùmí ó lè jẹ́rìí pé kírun ẹgbọ́ kò sọ́nà ìrìnà táà mùsùlùmí fún mọ̀ pé lábọ́já ń kírun kò jọba ti ń sọ ní sí yìí tẹ́wẹ́ ìrìn yóò wá kú tọ́wọ́n náà ẹlọ́bì ìyàwó rẹ̀ sí ma ń kírun nígbà tí èsì kóbìnrin ni ẹni tí Islam rẹ̀ bá ti ń débi pé wọ́n ní ẹlọ́bì ìyàwó rẹ̀ kó ń kírun kan ti ṣe bẹ́ẹ̀ ni nǹkan ti ṣe ìrun èsì nǹkan tán gbọ́dọ̀ tó gbọ́dọ̀ pamọ́ fáwọn èèyàn nígbà tá bá ń kírun lẹ́ẹ̀márùn lóòjọ́ pé wọn wá ní ìlú ọ rárá wọ́n àgbà kan bí ìyàwó rẹ̀ so jàmọ́ èsì nǹkan tẹ́yàn ń fi ilẹ̀ so èèyàn manage bí a ti sọ rí fún alágbóyé ẹ̀sìn láàrín